We're on the street today asking mechanic reason why your car exhaust smoke. Let's hear what they have to say. Thanks. Exhaust ni àwọn ní ìbọn máa ń pè àwa Yorùbá la ń pè ní salesa exhaust. Nǹkan tó máa ń fà tí exhaust máa ń smoke. Nǹkan tó lè fà pọ̀, ó lè jẹ́ air flow, ó lè jẹ́ nozzle, ó dẹ̀ lè jẹ́ brain burst náà. Yes. Wọ́n fà. Bẹ́ẹ̀ yẹn ti ń lọ díẹ̀díẹ̀. Ẹ̀yìn yẹn ti ń lọ. Tàbí kó jẹ́ pé àwọn nǹkan kan wà ní ara mọ́tò tó máa ń fà kí mọ́tò máa ṣe fín. Nǹkan tó máa ń fà pọ̀. Nǹkan mẹ́ta ló máa ń fà lára mọ́tò. Àkọ́kọ́, ṣẹ́rí èéfín tí mọ́tò máa ń ṣe oríṣi méjì ni. Wọ́n máa ń ṣe èéfín white, ó dẹ̀ máa ń ṣe black. Èéfín white ó dàbí ẹni pé ó dàbí tí engine bá ti ń lọ bẹ́ẹ̀ rẹ́ǹgẹ̀ tó wà lára nínú piston tó wà nínú block yẹn bẹ́ẹ̀ rẹ́ǹgẹ̀ ti ń wí ẹ̀. Ó máa ń fà kí mọ́tò máa ṣe fín. But tó bá jẹ́ pé èéfín black ló ń ṣe, ìdídà kò jẹ́ pé whether the air kilometer or nozzle or coil is not good enough, ó máa ń fà kí mọ́tò máa ṣe fín. Tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú èéfín mọ́tò ṣíṣe nìyẹn. Don't forget to like, follow and share and click the subscribe button. Thanks.